àwọn olólùfẹ́ Lateef Adédìméjì àti Mobímpé ti bẹ̀rẹ̀ sí ní gba àdúrà fún wọn ní kíkankíkan o látàrí ìran kan tí wòlíì rí sí wọn. Èyí ni ohun tí wòlíì náà sọ. Àwọn ènìyàn tún ti fẹ́ dá wàhálà ńlá kan sílẹ̀ o láàrin Mercy Aigbe àti ìyálé ẹ̀. Ẹ farabalẹ̀ báyìí kí ẹ wá gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà. Àwọn olólùfẹ́ òṣèré lẹ́wà ní Lateef Adédìméjì àti ìyàwó rẹ̀ Mobímpé ti wọ ilé àdúrà báyìí o tí wọ́n sì ń gbà á ládùúrà kí Ọlọ́run tí ó ní ayé àti ọ̀run jẹ́ kí ìran tí wòlíì obìnrin kan rí sí àwọn méjèèjì yìí ṣẹ mọ́ wọn lára. Ìyẹn ní kò pẹ́ kò pẹ́ rárá tí àwọn tọkọ-tìyàwó tí wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ fi inú ṣoyún kí wọ́n rọ́mọ gbẹ́jọ́ kí wọ́n sì rí ọmọ gbé pọ̀n. Àwọn tó gbọ́ ìran wòlíì obìnrin ni wòlíì Mary Olúwabọrí tí ó ní ìjọ kan tí wọ́n ń pè ní The Rock of Salvation Apostolic Church tí ó wà ní orílẹ̀-èdè UK àti Nàìjíríà ni ó jáde láìpẹ́ yìí tí ó sì sọ ohun tí Ọlọ́run fi hàn lórí tọkọtaya tí ó jẹ́ òṣèré lẹ́wà ní Lateef Adédìméjì àti ìyàwó ẹ̀ Adébímpé tí àwọn ènìyàn sì ti ń gba àdúrà wípé Ọlọ́run á jẹ́ kí ìran náà kó wá sí ìmúṣẹ. Obìnrin wòlíì yìí ni ó ní Ọlọ́run fi hàn òun tí ó sì sọ báyìí wípé òṣèré tí ó ń jẹ́ Bímpé yìí àti Lateef Adédìméjì ni òun láàlá rí wọn ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ti kọ́kọ́ rí wípé wọ́n bí ọmọkùnrin kan, mo tún wá rí wípé wọ́n bí ìbejì, ọmọkùnrin kan àti ọmọbìnrin kan. Ọlọ́run wá sọ fún mi wípé kò pẹ́ rárá tí àwọn tọkọtaya yìí yóò bí ọmọ. Ìyẹn tí òṣèrébìnrin kò bá tí ì lóyún. Lateef Adédìméjì tó jẹ́ òṣèré lẹ́wà ní mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ o níwájú ọba tí màá jíyìn fún, tí Ọlọ́run ọba tí ó pè mí tí ó rán mi níṣẹ́, Ọlọ́run tí ó fi ìran náà mi yóò jẹ́ kí ó wá sí ìmúṣẹ ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò ṣe rí níwájú Ẹlẹ́dàá mi tí o kò bá tí ì lóyún. Ẹ sọ fún mi pé yóò lóyún kí ọdún yìí tó parí. Báyìí ni wòlíì obìnrin tí ó gbajúmọ̀ dáadáa ní orílẹ̀-èdè wa Nàìjíríà àti ní òkè òkun, ìyẹn wòlíì Mary Olúwabọrí ṣe sọ ọ̀rọ̀ náà tí àwọn olólùfẹ́ tọkọtaya yìí sì ti gbà á ládùúrà wípé bí wòlíì náà ṣe wí náà ló máa ṣẹ. Ṣebí tí a kò bá sì gbàgbé, níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni ọmọkùnrin kan wá sí orí ayélujára tí ó sì wá bà orúkọ òṣèrébìnrin lẹ́wà ní Adébímpé jẹ́. Gẹ́gẹ́ bí àwòrán tí òṣèrébìnrin lẹ́wà ní Adébímpé gbé sí orí ayélujára, ṣe ni a rí tí ọmọkùnrin náà ń tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òṣèré lẹ́wà yìí tí ó sì ń béèrè fún ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ òṣèré lẹ́wà ní. Tí òṣèré lẹ́wà ní Adébímpé kò fèsì sí ọ̀kankan lára àwọn àtẹ̀jíṣẹ́ ọmọkùnrin náà, ní èyí tí ó sì mú kí ọmọkùnrin náà kó jáde wá sí orí ayélujára tí ó sì ń ba orúkọ òṣèrébìnrin lẹ́wà náà jẹ́ wípé níṣe ni òṣèrébìnrin lẹ́wà nìyẹn Adébímpé kò ní ilé ọmọ o, wípé níṣe ni kò lè bímọ rárá. Tí ọmọkùnrin náà sì ń gbé ọ̀rọ̀ náà káàkiri gbogbo orí ayélujára, ṣùgbọ́n tí àwọn olólùfẹ́ òṣèrébìnrin lẹ́wà ní jáde fún ọmọkùnrin náà ní mẹ́sàn-án mẹ́wàá tí wọ́n sì ń gbèjà Adébímpé. Bẹ́ẹ̀ ni wọ́n tún gbàdúrà fún wípé Ọlọ́run yóò dá lóhùn láìpẹ́ yìí. Ṣùgbọ́n báyìí wòlíì kan ti ríran sí àwọn tọkọtaya méjèèjì wípé láìpẹ́ Adébímpé yóò finú ṣoyún, yóò sì gbọ́mọ jó, bẹ́ẹ̀ ni yóò gbé ọmọ pọ̀n tí àwọn olólùfẹ́ wọn náà sì ti tún gbà ládùúrà fún wọn wípé Ọlọ́run ọba yóò fi àṣẹ sí gbogbo ẹ̀bẹ̀ àdúrà wọn. Àwọn ènìyàn tún ti fẹ́ dá wàhálà mìíràn sílẹ̀ báyìí o láàrin Mercy Aigbe àti ìyálé rẹ̀. Àwọn ènìyàn tí ó fẹ́ràn èké ṣíṣe tí wọn kò sì lè sọ igbá wọn tún ti fẹ́ dá wàhálà mìíràn sílẹ̀ báyìí o láàrin òṣèré lẹ́wà ní Mercy Aigbe àti ìyálé rẹ̀. Èyí obìnrin tí ọkọ rẹ̀ kọ́kọ́ fẹ́ ṣùgbọ́n tí wọ́n ti pínyà báyìí, Olúfunṣọ́ tí àwọn ènìyàn rẹ̀ máa ń pè ní aṣíwájú. Àwọn tí ọ̀rọ̀ kò kàn tí wọ́n sì máa ń dá sí ohun tí kò kàn wọ́n ni ó tún ti fẹ́ dá wàhálà sílẹ̀ báyìí níbi tí kò ti sí wàhálà tẹ́lẹ̀. Tí wọ́n sì tún fẹ́ràn láti máa ru iná sí ibi tí wàhálà kò bá sí. Ṣé kì í ṣe tuntun mọ́ wípé àárín òṣèré yìí àti ìyálé rẹ̀ tí ọkọ rẹ̀ kọ́kọ́ fẹ́ kò tòrò rárá. Bí iná àti ẹ̀tù ni ọ̀rọ̀ àwọn méjèèjì ṣe jẹ́ sí ara wọn. Ọ̀rọ̀ pé Mercy wá fẹ́ ọkọ òun sì wà lára ohun tí ó dá wàhálà sílẹ̀ láàrin wọn. Obìnrin tí wọ́n tún máa ń pè ní aṣíwájú ni ó wá sí Nàìjíríà láti orílẹ̀-èdè Amẹ́ríkà tí ó ń gbé ní àìpẹ́ yìí. Lásìkò náà ló lọ síbi ìnáwó oníṣòwò góòlù kan tí wọ́n ń pè ní Fọlájìmí Fọláṣadé Ṣóyè. Obìnrin yìí ló ń gbé ìyàwó fún ọmọ rẹ̀ tí àwọn ènìyàn ńláńlá káàkiri Nàìjíríà pàtàkì jùlọ nílùú èbó wá fi ìjókòó yẹ. Ibẹ̀ ni ìyáálé Mercy náà lọ lásìkò tí ó sì wà ní òde ọ̀hún ló ṣe fọ́nrán kan níbi tí ó ti ń jó tí ó sì ń kọrin kí ló kàn mí kan pẹ̀sìn màta. Èyí ni obìnrin náà gbé sí orí ayélujára. Bí ó sì ṣe gbé e síbẹ̀ làwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tí wọ́n sì ń
ju òkò ọ̀rọ̀ sí Mercy Aigbe àti ọkọ rẹ̀ Kazeem Adeoti tí àwọn ènìyàn tún mọ̀ sí Adekaz. ẹnìkan ló kọ́kọ́ kọ ọ̀rọ̀ síbẹ̀ wípé Fúnṣọ́ rẹwà ju ẹni tí àwọn kan ń gbé pòyì ẹnu pé ó rẹwà jù lọ. Mercy Aigbe ni ẹni tí ó kọ ọ̀rọ̀ yìí ń sọ. Ohun tí ó sì ń sọ ni wípé ìyáálé Adekaz rẹwà ju Mercy Aigbe tí àwọn ènìyàn máa ń sọ pé ó rẹwà jù lọ. Bẹ́ẹ̀ ni obìnrin kan tún sọ wípé ohun tó jọ òun lójú ni pé ṣe ni Olúfúnṣọ́ tún rẹwà, ó sì tutù láwọ̀ ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin yìí lẹ ní ẹwà dáadáa ṣùgbọ́n tí ó jẹ́ pé ìgbéyàwó ni ó ń bu ẹwà yín mọ́lẹ̀. ẹnìkan tiẹ̀ bú ọkọ Mercy, ó ní òun mọ̀ wípé oògùn ló ṣiṣẹ́ lára rẹ̀, pé Mercy ti gbé nǹkan jẹ fún un ló fi kọ ìyàwó tí ó bímọ fún un tí ó sì rẹwà dáadáa sílẹ̀ tí ó kó tọ Mercy lọ. Bẹ́ẹ̀ ni àwọn mìíràn tún sọ wípé original Diona lóde yìí o. ṣùgbọ́n gbogbo àsàmọ̀ tí àwọn ènìyàn náà ń pa Mercy Aigbe ni wọ́n ń bá wí. òun ni wọ́n ń ju òkò ọ̀rọ̀ lù nítorí òun ni ó fẹ́ ọkọ ọmọbìnrin náà. ṣé bí òṣèré yìí ní ilé rẹ̀ jóná ní oṣù kejìlá ọdún tí a lò kọjá. òun yìí kan náà ni ìyá tí ó bí ṣẹ̀ṣẹ̀ kú ní àìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni ó tún jẹ́ wípé òun náà ló sọ fóònù rẹ̀ nù nígbà tí ó lọ síbi àfihàn fíìmù Ìyábọ̀ Òjó. Yàtọ̀ sí èyí, orúkọ tí Mercy máa ń pe ara rẹ̀ ní Aya Diona. ṣùgbọ́n ohun tí àwọn mìíràn ń sọ ni wípé ọ̀rọ̀ tí kò kàn wọ́n ni wọ́n máa ń dá sí. wọ́n ní kí ló kàn wọ́n nípa ọ̀rọ̀ mọ̀lẹ́bí onímọ̀lẹ́bí. àwọn kan ló tiẹ̀ ní wípé ó ṣeéṣe kí Mercy àti obìnrin náà ti parí ìjà láàrin wọn. ṣùgbọ́n tí àwọn míì tún ń rú iná rẹ̀ sí, èyí tí ó tún lè dá ìjà mìíràn sílẹ̀ láàrin àwọn méjèèjì. Obìnrin tí ó pe ara rẹ̀ ní Ìyá Ọlá sọ pé ẹ má dá wọn lóhùn. ọ̀pọ̀ àwọn tó ń bú Mercy Aigbe ní iṣẹ́ ọwọ́ wọn burú ju tiẹ̀ lọ, ṣùgbọ́n olófòfó parapuru ni wọ́n. wípé ṣe bí mùsùlùmí ni ọkọ Mercy, ó yẹ kí ìyáálé rẹ̀ ti mọ̀ wípé yóò fẹ́ ju ìyàwó kan lọ.